ti kọrin ó yá ẹgbà tùpà wá ẹwà wa Agogo Ayo. a tún kí n káàbọ̀ sábàlá ìròyìn lórí ètò wa Agogo Ayo. èmi ni Olúwaṣèyí Ògúnlẹ̀. kókó inú ìròyìn náà rèé. mo tọrọ àyè lọ́wọ́ ewúrẹ́ náà kí n tó bá a lò pọ̀, KAMISU BARANDA ló sọ bẹ́ẹ̀. FEMI KUTI àtàwọn yòókù gba àmì ìdánimọ̀ lágbàáyé. ẹ wá nǹkan fìdílé kájọ gbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. adájọ́ ilé-ẹjọ́ kan nílùú Dutse ti pàṣẹ wípé kí wọ́n ti arákùnrin kan KAMISU BARANDA tó bá ewúrẹ́ lò pọ̀ mọ́ àtìmọ́lé fún ọ̀sẹ̀ méjì. adájọ́ Awawu Sani Balago sọ wípé bó tilẹ̀ jẹ́ pé ọ̀daràn náà kò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ṣùgbọ́n àwọn gbọ́dọ̀ tì í mọ́lé káwọn ọlọ́pàá lè ṣe ìwádìí tó péye. KAMISU padà wá jẹ́wọ́ wípé òun ló ní ewúrẹ́ náà àti wípé òun tọrọ àyè lọ́wọ́ rẹ̀ kóun tó bá a lò pọ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ọwọ́ adarí ilé tòun tẹ òun tó sì fa òun lé ọlọ́pàá lọ́wọ́. ó ṣàlàyé wípé ó ti lé ní ẹ̀ẹ̀mẹwàá tóun ti bá àwọn ẹranko inú igbó lò pọ̀ tó sì jẹ́ wípé ọwọ́ ọlọ́pàá ò tẹ òun rí. ó ní tóun bá mọ̀ pé yóò yí òun lọ́wọ́ ni òun bá má ti ṣe gẹ́gẹ́ bí òun ti máa ṣe ń yẹra láti bá àwọn obìnrin àdúgbò òun sùn. Kàríbù ní àwọn ẹranko máa ń mójútó àìní òun nípa ti ìbálòpọ̀ dáadáa, eléyìí ló sì fà á tóun ò ṣe tẹ̀lé obìnrin kankan nípìnlẹ̀ náà kójú má bàa ti òun, ṣùgbọ́n níṣe ni àwọn ènìyàn agbègbè náà tún dẹ pàkúté fún òun. ó wá rọ ilé ẹjọ́ náà láti dájọ́ tó péye fún òun o, torí òun mọ̀ wípé ohun tóun ṣe lòdì sí agbègbè òun àti sí ẹ̀sìn mùsùlùmí lápapọ̀. àwọn ìràwọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bíi Wájẹ́, P-Square, The Banj, Iyanya, Fẹ́mi Kútì, Davido, Tiwa Savage, Dáre Àtàlàdé, Praise, Two-Face Idibia ti gba àmì ìdánimọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka nínú ayẹyẹ 2014 World Music Awards tó máa ń fún àwọn olórin tó múnádóko ní gbogbo orígun àgbáyé ní àmì ẹ̀yẹ. Iyanya ló gbégbá orókè láàrin àwọn tó gba ìdánimọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àmì ìdánimọ̀ 6 ọ̀tọ̀ọ̀tọ̀ lóríṣiríṣi ẹ̀ka látàrí ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí rẹ̀ nínú ọdún tó kọjá. Bẹ́ẹ̀ sì ni àwọn orin rẹ̀ bíi Flavour, Your Waist, Kúkẹrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ rinlẹ̀ dáadáa káàkiri àgbáyé. ìràwọ̀ olórin obìnrin nì Wájẹ́ náà kò gbẹ́yìn nínú àwọn tó ń jayé orí wọn lọ́wọ́lọ́wọ́ nítorí pé yàtọ̀ sí ayẹyẹ World Music Awards ó tún gba àmì ìdánimọ̀ gẹ́gẹ́ bí olórin ilẹ̀ Áfíríkà tọdún yìí níbi ayẹyẹ Black Canadian Awards láàrin àwọn ìràwọ̀ olórin orílẹ̀-èdè South Africa Lira àti Cardinal Official. wọ́n tún fún un ní àmì ìdánimọ̀ nínú ẹ̀ka 4 ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí olórin obìnrin tọdún 2014 Female Artist of the Year àti ẹni tó ṣe àwo tó dára jùlọ lọ́dún yìí Album of the Year ti jẹ́ 2 nínú wọn. èyí ni òpin ìròyìn fún tòní, ẹ tún gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. mo tọrọ àyè lọ́wọ́ ewúrẹ́ náà kí n tó bá a lò pọ̀, KAMISU BARANDA ló sọ bẹ́ẹ̀. Fẹ́mi Kútì àtàwọn yòókù gba àmì ìdánimọ̀ lágbàáyé. àwa ìjùbàlọ̀ lórí abala ìròyìn lórí ètò wa Agogo Ayo fún tòní. lẹ́ẹ̀kan sí èmi ni Olúwaṣèyí Ògúnlẹ̀. ètò ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá wa ká lọ. ètò yìí ló ń rán wa létí èdè àtàṣà wa tó ṣe kókó.